Brother, where ye? Ah, any lo do alayin? A fi obinrin gba bibeli lowo mi. Mo se ri ni sir. Ah! To, e ke duro. E je beere ko mo lowo yin. Yes sir. Laari mi ati ke wo mi bayi ko ju adi mi ni. Se eyin le ro pe eyan kan le ti nkan kan obinrin tabi nkan taye gba bibeli lowo mi. Abi mu mi sina. Lori oro to ba lorun. Ah! Ki ke so fun yin o? Ah, emi ni focus. Mo ni bi ti won wo. Mo de mo bi ti won lo. Hmm? Jo ye yin. Eh, pastor, bi won se fi han mi loju han ni, mo de ni ki wa so fun yin. Okay, okay. Okay. Eh, mo appreciate yin sir. My brother. Mo appreciate yin. Emi na sorry, sir. Okay. Thank you. Action.